particular place, that place became holy. Torí pé Ọlọ́run tó ń gbé ibi mímọ́ ni. Because it is a God that dwells in a holy place. Níbi tó bá sì ti jọba, ibẹ̀ gbọ́dọ̀ sí kíni o, gbọ́dọ̀ jẹ́ mímọ́. And wherever it will reign, the place has to be holy. Ìfúnga pè wá ní orílẹ̀-èdè mímọ́. Even we are called the holy nation. Ènìyàn ọ̀tọ̀. A peculiar people. A holy nation and a peculiar people has to, they have to prepare themselves before the Lord. Now, when you are coming to the presence of the Lord, a lot of Christians we do not usually take note of certain things. So, when you are coming to the presence of the Lord, there are certain things you need to do before you leave your home. I pray your worship shall be acceptable. Now, look at where we read for our lesson reading. Genesis 35. Iwe Genesis ori karundinlogoji. Ekan banka 1 to 2, part 1 to 2. Ese kini ati ikeji. Olorun si wi fun Jacob pe. Olorun wi fun Jacob pe. Ide goke lo si Betheli. Ide goke lo si Betheli. Ki o si joko nibe. Joko nibe. Ki o si tepepe kan nibe fun Olorun. Nigba to ba debe ko tepepe fun Olorun. When you get there, set up an altar for the Lord. Mi pe ko ya bi kan. Meaning that you sanctify a place unto the Lord where he will worship. Yes. Ti o fara ho nigba ti iwo sa kuro niwaju Esau arakunrin re. Yes. Nigba na ni Jacob wi fun awon ara ile re ati fun gbogbo awon ti o wa li odo re pe ehe e mu ajeji orisa ti o wa lowo yin